ló pé ẹ ó dá Mrs. Fúnkẹ́ o Felicia ayáwó tún ṣẹ́gbéra nílẹ̀ ọ̀dìdì òjòjò níṣòwò kó má lè nájà ọgọ́rin máa ló pé o Fúnkẹ́ o Felicia gbéra nílẹ̀ ọ̀dìdì abiyamọ tòótọ́ abiyamọ bọ̀ jẹ́ gbọ́rọ̀ abiyamọ tí ń fojoojúmọ́ gbàdúrà fọmọ ńlẹ̀ ń wò yẹn ojúlówó ọmọ wọn ní Ilara Mokin ńlẹ̀ ń wò yẹn Ilara Mokin ó máa ṣe bẹ́ẹ̀ bí àrìmọ́ ṣíṣe Ilara Mokin ló máa kóró mẹ́fà ṣe lórí yọ Ilara mọ bẹ́ẹ̀ ṣe ìyẹn náà gúnrọ́ ní Mokin tẹ̀yìn ọmọ olóró kan ṣe sórí ọ̀pá jíwọ́n nílé bàbá yín ọmọ aṣọ́rò mọ́ lọ́lọ́ iṣu bọ́kú ẹ̀yìn lọ́mọ wá ọmọ ẹkùn kẹrin tọrọ wá ní Ilara Mokin nílé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ amúṣu líláyà àgbà oge ọmọ ògbókìtì lé bàbá ọmọ akáyé jọ bí owó nìyí ọmọ òkèrùkù lọ́nà ògbẹ̀yìn sọ̀rọ̀ nílé bàbá rẹ̀ gangan ni àná rẹ̀ lákùrẹ́ olóyè mẹ́kùn lọ́rọ̀ mi wá o wọ́n ní máa kí ọ kí mọ sàpọ́nlé rẹ̀ dáadáa wọ́n lẹ́mí rẹ̀ olólẹ̀ yí pẹ́ lágbára Ọlọ́run ọba. ẹ kí ó kú ọdún òye ẹ bá wá kí ó kú ọdún òha Fúnkẹ́ ti pọ̀ ọgọ́rin ọdún láyé ẹ kí ó kú ọdún ẹ kí ó kú ọdún òye ẹ bá wá kí ó kú ọdún òha Fúnkẹ́ ti pọ̀ ọgọ́rin ọdún láyé o ẹ kí ó kú ọdún. àṣeyí ṣàmọ́dún ẹ ó dá Mrs. Fúnkẹ́ o Felicia máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ọgọ́rin ọdún nílé ayé òkè màmá yìí ṣe kéré mi ọdún rárá. mo ní màmá lè rí yẹn o màmá lè rí yẹn o màmá bí rẹ̀ ṣọ̀wọ́n láyé màmá lè rí yẹn màmá lè rí yẹn màmá bí rẹ̀ ṣọ̀wọ́n láyé màmá bí rẹ̀ ṣọ̀wọ́n láyé o. mo ní ọkú ọdún ọkú ọdún ìgbọ̀dún ọdún kan ní láyé ọkú ọdún o Fúnkẹ́ ọkú ọdún o ìgbọ̀dún ọdún kan ní láyé ìgbọ̀dún ọdún kan ní láyé o. ojúlówó ọmọ wọn ní Ilara Mokin ńlẹ̀ ń wò yẹn àná rẹ̀ ní kí ọbí ológun ẹ̀rọ ó ń pè kí ọbí oníwọ̀fà ọ̀gbìn ìlọ́wọ́ nílé bàbá rẹ̀ o. Ilara Mokin nílé rẹ̀ Ilara Mokin ló ti wá ó yá kí mi bá ọ délé Ilara Mokin ló ti wá. ọmọ Ilara Mokin lẹ̀ ń wò yẹn Ilara Mokin ló ti wá o Ilara Mokin ṣàlìlé ó yá kí mi bá ọ délé Ilara Mokin ló ti wá. ọmọ Ilara Mokin ọmọ Ilara Mokin ó máa ṣe bẹ̀ bí àrìmọ́ sísè ó máa ṣe bẹ̀ kí mo kúrú jẹun Ilara Mokin lọ máa kóró mẹ́fà sí lórí yọ Ilara mọ bẹ́ẹ̀ ṣíṣe ìyẹn náà gúnrọ́ ní Ilara tẹ̀yìn ọmọ aṣọ́rò kákòkòrò ìgìjọ ọmọ ògbèrè po káàrí bí ṣòro olúrin ọmọ olóró kan ṣe sórí ọ̀pá jíwọ́n nílé bàbá rẹ̀ gangan ni ọmọ aṣọ́rò mọ́lòlò iṣu bọ́kú ẹ̀yìn gangan lọ́mọ aṣọ́rò mọ́jọ katakata ṣòro ní Ilara ọmọ àlejò kó dé bá yín níjọ́ ọ̀pá ìrìn àsìkò lírìn ṣe ni kẹ́ ẹ bọ́ra rẹ̀ sílẹ̀ kéré amara gbígi Ilara mọ̀ bẹ́ẹ̀ ṣíṣe ìyẹn náà gúnrọ́ ní Mokin tẹ̀yìn ọmọ ògbókìtì lé bàbá ọmọ akáyé jọ bí owó nìyí ọmọ òkèrùkù lọ́nà ògbẹ̀yìn sọ̀rọ̀ ọmọ èyí owó kọ̀mùdú àyà ọmọ akọlà mọ́kè pọ̀njúkù ọmọ amúlà mẹ́rìndínlógún ṣẹ̀yẹ ìbámọ̀ pé ìlà ojú yẹ ni kí ni bá kọ tara fún lùgbẹ̀yìn ọmọ olúwe àpọ̀wẹ̀mọ ẹ̀yìn lọ́mọ wá ọmọ ẹkùn kẹrin tọrọ wá
ṣíjú ẹran má gbàdí ìyẹ́ tọrẹ èso ojú ríro ìṣẹ̀dálẹ̀ yín ni Ilara Mokin o. ọmọ àtàbàtúbọ̀ àlejò tí so nílé kánrin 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 ọmọ amúgègé jàbí àrìrà nìyí ọmọ agbọ́ngbọ́n nú jàbí àṣẹ ọmọ ọlọ́dún ọjọ́ mẹ́jọ mẹ́jọ ọmọ amúmàlù sọdún ìgbàgbọ́ nìyí ọmọ onílé kékeré ọmọ onílé kékeré kan wọ̀wọ̀ sọlíjọ́ ọ̀sẹ̀ ẹ̀yin lọ́mọ aláàgọ́ àjílù ọmọ aláàgọ́ bẹ̀rẹ̀ ìsìn ọmọ wa nìyí ọmọ ẹkùn fúnkẹ́ o àyà ọmọ amúṣu líláyà àgbà òkè èjì ẹgbẹ́rẹ̀ ọmọ ọlọ́dún ọjọ́ mẹ́jọ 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 nílé bàbá rẹ̀ gangan ni ọmọ Ilara Mokin ọmọ àṣẹ bẹ̀bí àlùmọ̀ ṣíṣe Ilara mọ̀ bẹ́ẹ̀ ṣe ìyẹn lẹ́yìn onígbúrọ́ ní Mokin tẹ̀yìn ẹ̀yìn gangan lọ́mọ òpókìtì lé bàbá ọmọ akáyéjọ bí owó nìyí gbogbo ọmọ Ilara Mokin tí mo mọ̀ wọ́n rẹwà wọ́n dára wọ́n dégbì lọ àbẹ́ẹ̀rí ìyá mi dáadáa fún kẹ́fì iléeṣẹ́ àti àbẹ́ẹ̀rí bí wọ́n ti ń dángbìn irin ọmọ dúdú bíi kóró òṣìlẹ̀ ń wò yẹn àná rẹ ní kí ọ dáadáa kí mo ṣàpọ́nlé rẹ àná rẹ látàkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ múdàsílẹ̀ mọ́kù ẹnu tún ní ṣe ọmọ wa ni wọ́n ọmọ ẹkùn ẹ̀rí àkúrẹ́ lọmọ ọlọ́jà méjì kan ná lóòjọ́ kọ̀ọ̀bá náà ti mèsì ànáyè tán wá sí iná torí ta gún nílé bàbá tó bí wọn lọ́mọ gangan ni ọmọ àkúrẹ́ ayé mẹ́sà àkúrẹ́ títí kó má máa láṣọ àlà nílé èmi mọ̀ pàṣọ àlà yín bẹ nínú ọ̀kẹ́ èyí rẹ̀ ọmọ àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́ ọmọ amúdàsílẹ̀ mọ́kù ẹnu tún ní ṣe àná rẹ̀ ní ìjọ ọ̀pọ̀ kú ọdún ó lẹ̀ ṣọgọ́rin nílé ayé ó pé ọdún èyí ò ní jọ́dún àṣemọ fún yín lágbọ́rọ̀ lọ́rùn ọba ó ní ẹ̀ ṣọdún ayọ̀ ẹ̀ ṣọdún ìdùnnú ẹ̀ ṣọdún àláfíà lágbọ́rọ̀ lọ́rùn ọba ó ní àṣẹ yìí ṣàmọ́dún o mo ní ọmọ ẹlẹ́yẹyẹ o ọmọ ẹlẹ́yẹyẹ ọmọ ẹlẹ́yẹyẹ o ọmọ ẹlẹ́yẹyẹ fúnkẹ́ ènìyàn o ọmọ ẹlẹ́yẹyẹ ọmọ ẹlẹ́yẹyẹ o ọmọ ẹlẹ́yẹyẹ ọmọ ẹlẹ́yẹyẹ o ọmọ ẹlẹ́yẹyẹ fúnkẹ́ ènìyàn o ọmọ ẹlẹ́yẹyẹ. bẹ́ẹ̀ mọ̀ mí ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi èmi làádùn ní ìyá ọmọ olówó fújà èmi làádùn ní akéwì tí wọ́n wí àdùn ní akéwì tí wọ́n sọ èmi làádùn ní ìyá ọmọ